kí gbogbo wa kú ojúmọ́. A ò ní mọ ìkorò, a ò ní bẹ́kún sùn, bẹ́ẹ̀ la ò ní bẹ́kún jí. Ire àti àánú kò ní fi lé wa sílẹ̀. Bí ojúmọ́ ṣe mọ́ lónìí, ire gbogbo, àánú, ìdùnnú yóò máa pọ̀ sí nínú ayé wa. Mo mú iṣẹ́ tí mo ní kí n mú wá lónìí. Ẹnìkan ló pè mí tó béèrè pé àrùn ìtọ̀ ṣúgà ó ti di gbajúmọ̀ nígboro, pàápàá láàárín àwọn àgbàlagbà. Mo wá ní èyí tí màá fi sọ fún òun nìkan kí n fi sí orí afẹ́fẹ́ kí gbogbo èèyàn jàǹfàní ẹ̀. A lè wúlò fún ọ̀pọ̀ èèyàn. Mo sọ fún wọn pé kán lọ sí orí YouTube, màá fi síbẹ̀. Gbogbo wa la mọ ewé tó wà níwájú wa yìí. Ewé ewúro. Gbogbo wa la mọ ìwúlò rẹ̀ lóríṣiríṣi. Oríṣiríṣi iṣẹ́ tí kálukú mọ̀ ọ́ sí. Ẹni tó mọ̀ ọ́ sáwúre, ẹni tó mọ̀ ọ́ sí ẹ̀bẹ̀ àwọn àgbà, ẹni tó mọ̀ ọ́ sáṣínà, ẹni tó mọ̀ ọ́ sí oṣóòlẹ̀ lóríṣiríṣi. Ṣùgbọ́n láàárọ̀ yìí, ìtọ̀ ṣúgà, báwo la ṣe lè lò fún ìtọ̀ ṣúgà? Òun ni èyí tí mo mú wá. Ìtọ̀ ṣúgà, tó bá ṣàkíyèsí pé o ní ìtọ̀ ṣúgà lára. Ǹjẹ́ ìwọ tiẹ̀ mọ̀ bó ṣe lè mọ̀ pé o ní ìtọ̀ ṣúgà? Tó bá ti tọ̀ láàárọ̀, tí èèrà bá ti ń bo ìtọ̀ ẹ, mọ̀ pé o ní ìtọ̀ ṣúgà. Àbí o tọ̀, ojú ibi tó tọ̀ sí, o wá ń rí eṣinṣin, èèrà wọ́n bò ó, o ti ní ìtọ̀ ṣúgà nìyẹn. Tètè bẹ̀rẹ̀ sí ní ṣe ìtọ́jú ẹ̀. Báwo la ṣe fẹ́ wá ṣe, báwo la ṣe fẹ́ lò ó? Kí làwọn nǹkan tí a máa fi kún? Ewé ewúro yìí bẹ́ẹ̀ ṣe ń wò ó, ẹ já kó pọ̀ dáadáa. Ẹ bá mi gbó, ẹ gbó kó yọ omi. Ẹ gbó kó kúná dáadáa kó yọ omi. Ẹ bu omi sí i, ẹ fi gbó kó yọ omi. Ẹ bá máa ṣe, ẹ ṣe sínú 5 litre. Ẹ wá lọ ra abèrè. Abèrè náà kó pọ̀ gan. Ẹ lọ̀ ọ́ náà kó kúná bí powder. Ẹ wá dà á sínú omi ewúro yìí tí a ti yọ ìdọ̀tí kúrò, tí a ti rọ sínú kẹ́ẹ̀gì. Ẹ wá dà á sí i. Ẹ pò pọ̀ mọ́ dáadáa. Ẹ gbé tọ́jú. Tó bá tó bí ijọ́ kẹta àbí ijọ́ kẹrin tó ti pò pọ̀ dáadáa, ẹ sọ fún ẹni tó ní ìtọ̀ ṣúgà, ẹ sọ fún ẹni náà pé kó bẹ̀rẹ̀ sí ní bù ú mu láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Kó máa fi kọ́ọ̀bù bù ú níwọ̀nba, tumbler díẹ̀ láàárọ̀, díẹ̀ lọ́sàn-án, díẹ̀ lálẹ́. Pẹ̀lú àṣẹ Ọlọ́run kó máa lò ó lọ. Tó bá máa fi lo kẹ́ẹ̀gì yẹn tán tó fi ṣe mí, ẹ ní kó lọ sí hospital kó lọ ṣe test. Ó dá mi lójú pé a fi àdúrà ránṣẹ́ sí mi. Ó dá mi lójú pé a fi àdúrà ránṣẹ́ sí mi. Bí mo ṣe máa ń sọ, ẹ like, ẹ comment, ẹ share. Ẹ like, ẹ comment, ẹ share, ẹ follow mi, ẹ subscribe to my YouTube channel. Ire o.